Oya gbogbo eni ba fe di nla laye egbe ra nle ke dide gbogbo eni ba fe de bi giga ile eko Crestfield ni e ma lo awa gan losupa ti o tan imole imo iwe faraye ati wa di igi aloye ni Erin Osun nipa imo iko ni awa gan loga nipa imo isegun atawon yo nipa imo dokita awa gan lawa loke Crestfield College of Education ti gberegedige nipa ka komo niwe ko yaranti nipa ka komo niwe ko deni yi lawujo eyin obi rere esumo bi e momo yin wa si Crestfield College ko wa di anfani ayeraye ti o labula ogba ile eko wa dara pupo awon oluko wa si kaju osun owo ile iwe wa osigun pa e tara sasa e wa ko eko ijile ogongo so nlo beye kini wu lo ba laarin awon eyan ko ajana ku koja mo ri nkan firi. Ọ̀rẹ́ mi, àbìmọ̀ tó tó ìsá, àmọ́ ìmọ̀ tó tó borí àrùn sá. Ọ̀rẹ́ mi, kí wọ́n rí? Àtùjọ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi tí a bẹ̀rẹ̀. Wọ́n nìkan náà mọ̀ ní ọ̀rẹ́. Okùjọ mẹ́ta. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀tí lọ́rẹ́ mi. Ìlọ́rẹ́ mi, ọ̀rẹ́ mi. Sọ̀rọ̀sọ̀rọ̀ la dé ọ̀rẹ́ mi. Ṣọ̀yà Amúníká. Ọ̀rẹ́ mi ò wá dáhùn ọ̀hún àwí rẹ̀ o. Aṣọ ìwọ́jú. Ó dá tún ti ba àkàmọ́ lọ. Wọ́n bá ṣe wá ń wọ owó lẹ́gbẹ́ dání. Ọ̀pọ̀ ju ọ̀rẹ́ mi aṣọ ewu yìí pọ̀. Bàbá fẹ́ sára tó wáyé. Tá a ṣe gègé ó yáya yá wáyé. Àmúrajọ ló lè lọ. Àmúrajọ ló lè lọ. Àkọ́mẹ́wàá. Gèlè. Àtẹ̀wù. Ọ̀rẹ́ mi kí ló wá ṣe tó o fi tọ́ ọ́ lọ́tí. Mo bá ní rọ́ ni.
o se se wole na ni so wa ri ko wa soro re nbe o ori tin fe tin da won le ni ka bo ma so wa ri ofe ni gbogbo to wa nbe ah o koja afe iroyin ata foju ba in to wa nbe ni pe o re ni o wi fun ba le re Crestfield lo na Ana, on to mo lewe giga, abi lewe giga tawon yen mo so pe, bi yen bayi le ju omo re be. Ara bayi, iyan ti bayan. Gbogbo na opo gbogbo ele yo ta lomo lori. Eyi ayi ba. O tun wa so re mi lo n bogbe pe. Ah, wo. Ari mi. Wo. Ore mi. Crestfield lo na. Je n ta kankan ki lo baba bi n pe. Bi pe na lo suku. Emi. Yo lo suku omo mi o di doctor. Ah! Doctor. Ara bere. Doctor. Iya mi. Se be be ni. Iya mi pe. Wo. Won se yo yo di. Ah, ri je mo. Kini. Kini o pe won ada. Awon adajo. Awon adajo. Dosto lo fe se dosto ti o mo kun mi labere. Ti o mo kun baba re. Ore mi na. Ore mi je tete na. Nigba ta tun wa laye ta wa we. A ro pe aje. Ah ah. Ire wa ti e, ire wa. You see. Ire ko ni omo yan, iya so lani. Ogude ko ni baba. Iwo lomo eh. Ma ada fun e. Ire ko ni omo baba saka. Ah, ada feyin mejeje. Ire ti e ko ba di ojo lo so pe mo ni ki baba e yoju si. O mo be n gbe ko ateran gbe wa. Oni koko ti mo be ta fun baba e. E da ada fun e. You see, eje mi, ejumo kan ti mo n ka e ma lo, e ma lo. Ese. Ese gan ni. E baba. Oye mi mo. Epo wa n gbowo leri si ni ni gbogbo igba nisin bayi won tun so pe won be fowo lowo epo ibo la fe baya la jage nisin ah ah eh eh bororo mi bawo ni aya aya mi aya on koko si ori iwe alaroye ti mo fi sikin to jade loko mo tun bayin lori aya aya mi you see je kin so kini kan you see na ni bi alafise je baale mi esiri kan gidi kanu we ri laye yin you see Eri ka wi pe ah ile iwe kan lo ese jade yi o de mu bi pe lo owo won ogara afi ke mo royin elepo se ko li epo ni ti eyan ba ti fe ape mi mi se e ko li epo ni won le ta opo koko baba mi ke bi ko lepo ba le mi o te loro ti mo fe bo so mi ma mo ti mo to ma so o fe gbowo aso lowo mi niyan ba le mi o de mo pe mo mo la bo e mi fe ko di dudu le je mo ma to koko kan mi ra so fun e o le koko ah Bale mi tan so dun o. Ah! Oju mi o rowo oromo lodo re mi ti mo lo. E to je ba rowo to romo poko wale na. Eni ki mu ri bale. Ma gbomo lomo to o. Owo be ni poko. Eni ki mu ri e fawada le ja. Oromi ki rogori je. Olakunle. Olakunle. Ta lo nja. Wole iwe giga. Ewo nu awon lakunle. Olakunle a mo pe ore mi o ti wole iwe giga. Ye, lakunle very small boy yen. E mo ko bale mi. Ah, lakunle. O ti dagba nisin to toju bo. O ti se gin lo so. Ah, gin lo so re. Ba ma kekere yen. O fe bo imole ba le mi. Ah, ni ndun. Yo so bi ore elere to ro ni nkan tawon ma yen se laye sin tan se. Ore mo ko pe lawon yawu. Mo ko pomo re lawon yawu ko to fa. O ba mi jale lori gan. Bo mo mo ko fe mo fuku juju loju omi ni. Tori gbogbo wa to wu mo mo pe o da. Mo wa so fun ikipo lomo re se le wole eko lai so mo sasalaye gbogbo eko. Eh, duro. Love me. Omo ore wo ilewe giga ko je ko mo bo le mi ati yanju eleun ati yanju eleun ore buruku lo ore a ore abale ra so lo re e fe ya o ti ba bale mi ejeso to jo to oro be o ejeso mo gbe oni fe gbo o jo je mi pe ilewe un ki lo poruko le mi ah yawo mi oran ti mo love mi oni Crestfield College of Earth and Technology ilewe Crestfield College of Earth ilewe ohun dinna sia lẹrin osun be ni lẹrin osun le re mo joju si lore kore o da mo joju mi pe igba ni wole ofe ni ehn mi le wo suku won san die die to ni san die die nbe o ni to ba to ti wole to bayi to ba ti jade nle ewe o ni se to ti wa le fun won ba le mi ile ewe yen na to fe di doctor ama mi to ba ti di doctor oh my goodness ni se to ti wa le to ti mo ti se to ba ti jade aye mi my life ama mi ma di doctor lo ti aye mi o ma gun iwo iye ni gogogo lo aye mi bi doctor ba bi pe iwo ni ogun lati di dori o you see ba bi pe iwo ni so pon sa mo size ni o mo ba ti di doctor ni so ni le size to la mi to gun idi ri olu ori mi pelu aisan mi ko to fe mi idi ri olu o ma gbo you see omo mi o ma di doctor to ba ti di doctor o ma gun e o ma gun mi ba fe na o ma gun wa o so wa ri fe o ma nkan ta ma se nisin ti se o ba pe ni enikan pese mo ni lati se interview yen ibani soro fun iyan omo ore olakunle ba mi pe ni role ni ko yoju si mi to ba dojo mi ma ranse sore mi yo ni ko mo o foju kan mi ka soro yin ro as a boy to boy
You see? Ba mi toju gbogun nkan ti mo nilo. You see? Eh, ba mi mu alaro ye mi. Ba mi mu alaro ye mi jo. Ah, you see? Oro awon alaro ye ti e ti wa fe su mi. Ni igba ti o ma ba kawe kawe to je igbe igbeyin igbeyin ko ni rise. Ki wa la wa ni pe eyan nlo omo nile iwe gan ti. Mama bi pe da. Bale mi. Mama, ororo mi. Ororo? Bale mi o. Ah, mi. E ku kale. A jo bo, a jo ko ti mi. Mama bi pe. Nje omo yi pe oro bi pe o ke la. Oro mi. Ki le gbiyanju ati so bale mi. Nigba ti mo ni ko ba mi ranse si lakunle. Bale mi mo ti ranse sore mi omo ru ni pe kan mi lara. A je pe omo yen ti fe ma geraga niyan. Ah, ko ni gbiraga. O fe ma gbiraga si wa. Ko ni gbiraga. O le ma gbiraga. O le ma gbiraga si mi. Tori nigba ti mo ni ko ba mi pe. Ti o fe yoju si mi ko si wa la je kan ma ri ti e abo ri ni ewo ni ke omo baba o ah wa ko ri apo la ja omo ye so ma le omo ta ni re nile yi ti e olakunle ni mi olakunle ti mo ran se pe lakunle re ba le mi a ko wo yin le lara ni gbawe gbawe omo Crestfield college of education olakunle yes sir omo ma ki pe dagba ke a jo ko ti daddy jo ko ti mi ah olakunle you see you see ah ole we Crestfield college olorun ba mi fori jin daddy e nigba ti daddy wa laye ba le mi je pe bi pe bi pe bi pe san mi omo mi atata omo jo yi bi pe mo wa joko se gbe mi ma je ko joko se gbe je ko joko ti ta be joko ti mo ye gare olabi fi omo mi ire lakunle ire ni ti e ire ni mo be ba soro ma so yi pe o ti wo ile iwe giga be ni sir jo mo fe ko salaye fun mi nipa ile iwe yen ki iyen san mi you see kon na o le wo ile iwe yen ile iwe Crestfield College of Education and Technology ile mo wa fun mi o fi di kale se erin osun ni be ni ikoja osun fun be yen be ni be ni ah ah ile iwe yi na be ni jo na wo la fe pe gba to mo wa fi le wo ile iwe iyen san mi ti e ba ti fe wo ile iwe yi e se to le rara erin osun ni ke wa oju ni ile iwe yi ni osun state ti a de gboro fi owo ro seyin iyen ni ile iwe ah ile iwe ti mo so yi wo mo ma ta ogogo ko mi nitori ti e daddy daddy o need lati je pe ke ta ile ke ta ona nitori pe e fe ran mo ni ile iwe Crestfield a anfani wa lati je pe won fi owo won fi royan lorun debi pe owo iraka je ko lasan lasan ni be a ri demi na se ri ni ya ni le we yen na be ni ah oh my goodness oh my goodness mi na la Crestfield o lo mi na Crestfield yo di dust adekunle e ma dayo aburo e re ba mi toju e lo je pe ru e ah ba le ni le ha ba le ni ti aje so mo ipe kuro lakunle ati olabi ku to se keke ni je ka pale je ka pale ba le biru ni lati ti mo so le o se to ni pale wa fi mona ni sile wa mo pele gbon re egbe olakunle ore re mo bo se se o je mo ta yo lo bayi ba ru eru re wa lale se ko ma tele lo ni sin abi to ba lo re mata ka jo ma lo ba ore ni yo fara yi o ah ba je ko fara yi jare ti mo so ni pe ko ma tele lo le to ba si di ni otun la monday ma try lati je ko ti ma mura sile ko to di yo ti e ko yo ni olakunle omo mi yo te yo bayi awon ti won ba tun fe mo abi awon ti e ba tun ri ninu yi nitori pe won ma fi oju kere bi pọ pe a kawe ah a ma kawe ri ilu erin osun ni ile iwe yi wa erin osun lele yen erin osun e o ni osun state ibe ni o wa ah yo la ko le ji ni o iya iya gola iya iya to bi iya to de o mo lo Crestfield college of education ibe ni rorun wa o ni si we mo sun be ni o
ejo fe technology leko to tara tomo ni di governor leko to tara tomo ti di lawyer leko to tara tomo ti di doctor leko to tara tomo ti da si waju ayika won tara won du ni wa pupo won ki le du moyan te ba debe egbo